Àmì o. Crew. Oh, wá ní tètè kú torí mo ti rò. Kòríwájọ ògbó kò tọ́ kó o mọ̀ ṣe fọdún èyí sọ òpin lágbára Olódùmarè onírànjúrò níramáyé. Àmì o. Àmọ̀dún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Omowumi ó jẹ́ mọ́ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba kọ́dá ayé. Ọba ṣẹ̀dá ọ̀run ọba tó ní ọmọ ọbẹ̀. Elédùmarè tó yọjọ́ onísìrè fún ọ. Ọ̀pọ̀ nájọ bí yín tán sílé ayé mọ́ o. Ọ̀pọ̀ nájọ bí yín tán ti filẹ̀ ìṣàtọ̀bùra. Ó wá sọdún èyí. Ó wá nífẹ̀ẹ́ yìí tó òpin lágbára Olódùmarè ọba kọ́dá ayé. Àṣeyí sàmọ́dún ọdún ayọ̀. Ọdún ayọ̀. Ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Kóríjó ògbó bí olúgbógbó tí gbó. Kó ògbó bí olúgbógbó tí gbó o. Kó ògbó bí àgbàká àgbàkàn. Èyí tó fọmọ owó sódì ọrùn lọ́jọ́ sí. Tó wọ̀ ọ̀hún wáyé tó wọ̀ ọ̀hún wá dò. Òkìrì Omowumi òkú ọdún. Ọ̀yọ́ ni Ọ̀yọ́ ni ìran bàbá tó bí ọlọ́mọ. Ọ̀yọ́ ọmọ láàfin odò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. Ọ̀yọ́ ló ní ká ní ká sánpá. Ọ̀yọ́ ló ní ká ní kiri ó mọ̀ hàn yẹni. Aláàfin òbímọ kó mọ wọlọ lọlá kiri ọbọ yóò bí yàn kó lọ rí ẹsàsìngbà àsìngbà lọlọrun ó bòde yọjọ ọjọ́ sí torí àjíṣe bí Ọ̀yọ́ là á rí Ọ̀yọ́ òmò ní ṣé bí wàá bẹ́ẹ̀ nìkan kan. lọmọ kò rẹ́ni bájà ìwọ̀n ògiri kọ̀rọ̀ àgbàrá òjò ti bá níjà yéèyé ti bá níjà tí gbòòwò dé bàbá ẹni lọ́wọ́ ẹni ní. Aláàfin òbímọ kó mọ wọlọ lọlá kiri ọbọ yóò bíyàn kó lọ rí sàṣìgbà. Ọ̀yọ́ lọmọ kú ọmọ àrùn ikú tí kò ò gbọ́dọ̀ pa àrùn tárùn ò gbọ́dọ̀ ṣe òfò tó fò ò gbọ́dọ̀ gbèdè. Ẹgbẹ́ mi ní jégún níwájú ọba èmi ní jòsà níwájú kábíyèsí nínú ilé àwọn bàbá rẹ ni. Ọ̀rí ikú tí pamọ́ ilé lóbìnrin là ń tó tọ́jà bọ̀. Omowumi ó ti sọdún èyí náà ó sì mọ̀ sẹ̀mí nínú owó nínú ọlá àìtètè òkú tí ṣe baálẹ̀ ọ̀rọ̀. Ọ̀yọ́ ló lọ bá. Ọ̀yọ́ ló lọ bá. Ọ̀yọ́ ló lọ bá o. Ọ̀yọ́ ló lọ bá. Lọ́kọ́ tẹ̀gẹ̀kọ́ o. Ọ̀yọ́ ló lọ bá. Ọ̀yọ́ ló lọ bá. Ọ̀yọ́ ló lọ bá. Lọ́kọ́ tẹ̀gẹ̀kọ́ o. Ọ̀yọ́ ló lọ bá. To you. Happy birthday To you. Happy birthday, happy birthday, happy birthday to you. We wish you many happy returns of the day, long life and prosperity. Hip hip hip, hooray!